Welcome to Leka Eto Speak YouTube channel. Thanks for watching. Please don't forget to subscribe. Lovers all over the world, ẹ káàbọ̀ sí ìkànnì wa gẹ́gẹ́ bí ẹ ti mọ̀ wípé òwe náà la máa ń discuss ní abala yìí. Àwọn Yorùbá sọ̀rọ̀ wọ́n pòwe wọ́n ní àtiránmú gángan kò sẹ̀yìn èékánná. Bẹ́ẹ̀ ni àtiránmú gángan kò sẹ̀yìn èékánná. Àwọn Yorùbá náà sì tún pa òwe because òwe tá à ń sọ̀rọ̀ nípa yìí a fẹ́ jẹ́ kí àṣà Yorùbá àti èdè Yorùbá kó parun ni. Àwọn Yorùbá sọ̀rọ̀ wọ́n tún pé wọ́n ní tọwọ́ ọmọ la lè gbà a lè gba tinú ẹ̀. Dájú sáká ni wípé ìwà tó wà lọ́wọ́ ọmọ èèyàn lè gbà. Eléyìí tó wà nínú ọkàn ẹ̀ gangan èèyàn ò lè gbà. Bó pẹ́ bóyá á sì wùwà tinú ọkàn ẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá yìí náà tún bọ̀ náà tún pa òwe wọ́n ní àgùntàn tó tàdí mẹ́yìn agbára ló lọ mú wá. Tán bá ní àgbò tó tàdí sẹ́yìn agbára ló lọ mú wá. That means wípé ẹni tí bóyá ẹnìkan ó ti ń ṣe tẹ́lẹ̀ ó ti ń ṣe nǹkan tẹ́lẹ̀ bóyá ó wá rẹ̀ díẹ̀ ó lọ sí ẹ̀yìn. Ìtumọ̀ rẹ̀ ni pé bó ṣe tàdí sẹ́yìn yẹn bó ṣe sinmi yẹn ó tún gbúdọ̀ lọ múra wá ni. So fún ìdí èyí a fẹ́ jẹ́ kí àṣà Yorùbá kó parun ni. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá yìí náà tún sọ̀rọ̀ tán tó pòwe o. Wọ́n ní tí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò lè tán lè kánná. Tí náà ò bá tán láṣọ ẹ̀jẹ̀ ò lè tán lè kánná. Ṣé wàá rí pé òwe Yorùbá òwe sì pọ̀ tá a máa discuss tá a máa fi jomitoro ọ̀rọ̀ lórí ìkànnì yìí. Ẹ̀yin ẹ sáà fọkànbalẹ̀ a wà nílé fún yín digbí. Bẹ́ẹ̀ ni àwọn Yorùbá yìí náà tún sọ̀rọ̀ tán tó pòwe. Wọ́n ní sàkátà pàrà láàsín tọ́ ojú àfọ̀ọ̀fọ̀ tán ìjà ní dálẹ̀. Yorùbá gbọ́n púpọ̀. Ẹ jọ̀ọ́ ta ló lè bá wa túmọ̀ òwe yìí ní comment section. Wọ́n ní sàkátà pàrà láàsín tọ́ ojú àfọ̀ọ̀fọ̀ tán ìjà ní dálẹ̀. Àwọn Yorùbá yìí náà tún pòwe o. Ẹ ṣé á wò pé báwo náà ṣe pa. Wọ́n ní báyìí ní ìṣe nǹkan mi kò lè yí padà. So nǹkan tó kọ́kọ́ síwájú ẹ̀ ni wípé àwọn Yorùbá wọ́n máa ń sọ̀rọ̀ wọ́n máa ń pòwe wọ́n ní àìkéré nídìí nǹkan ẹni báyìí ní ìṣe nǹkan mi kò lè yí padà. Ṣé wàá rí pé Yorùbá ó wuyì púpọ̀ ọgbọ́n wà ńbẹ̀ àṣà wà ńbẹ̀. Fún ìdí èyí a fẹ́ jẹ́ kí àṣà Yorùbá kó parun ni. So ẹ bá wa subscribe and then kẹ́ bá wa likes kẹ́ bá wa comment. Òwe Yorùbá nǹkan tó dùn ni o. Yorùbá dùn gan o. Yorùbá ló lédè, Yorùbá ló láṣà, Yorùbá ló níṣe, Yorùbá ló lẹ́wà, Yorùbá ló ní ká múra, Yorùbá ló ní ká jẹ oúnjẹ tó sọ̀rí àwọ̀. Àṣẹ mẹ́yẹ bọ̀ lápò ni ẹ tí ì rí nǹkan kan. When it is time ìgbà tó bá tó àsìkò a sì tún máa tọ̀ àwọn àgbàlagbà lọ tó máa bá wa yànnàná àwọn òwe lóríṣiríṣi because òwe pọ̀ gan o. Òwe pọ̀ gan.